Àwọn tó súnmọ́ iléeṣẹ́ ààrẹ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tó pè yàn tó mọ̀ sí Jagaban, wọ́n mà ti tú àṣírí fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wípé fún ìgbà àkọ́kọ́ ààrẹ Bọ́lá Tinubu gbọ́ ariwo àwọn ọmọ Nàìjíríà, ó sì rí ìnira tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń kojú, èèyàn pé ó rí àwọn èèyàn bá sòótọ́ ọ̀rọ̀ lórí bí nǹkan ṣe ń lọ nígboro fún ìgbà àkọ́kọ́ láti nǹkan bí ọdún kan àti bí oṣù méjì tó ti gbà ṣàkóso ìjọba Nàìjíríà. Ẹ rántí pé látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti gbàjọba Nàìjíríà lẹ́kù tí ké bí eku tẹ́yẹ òkè bí ẹyẹ, kódà táwọn ọmọ èèyàn náà fẹ́ fọhùn bí ọmọ èèyàn mọ́ àti gbogbo olùṣèpolúkúmuṣu tí kò sí ìjọba kan tó kó ìnira bá àwọn ọmọ Nàìjíríà tó eléyìí, pàápàá lórí ọ̀rọ̀ ìrànwọ́ owó epo tí Tinubu yọ̀yún sọ́bsidì. Ṣùgbọ́n tó jẹ́ pé bó ti jẹ́ pé Tinubu máa ń sọ wípé ìjọba òun gbé ìgbésẹ̀ láti fòpin sí ìnira tó ń lọ ní Nàìjíríà àti pé òun mọ ìnira táwọn ọmọ Nàìjíríà ń kojú. Ṣùgbọ́n tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé fún ìgbà àkọ́kọ́ Tinubu gbọ́ orí àwọn tó bá sòótọ́ ọ̀rọ̀ tó sì ṣàlàyé gbogbo bí àwọn ọmọ Nàìjíríà bí àṣẹ ń jẹ wọ́n àti irú ìnira tí wọ́n ń là kọjá ní ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday, ìyún ọjọ́ 11 oṣù keje tá a wà yìí, lásìkò tó ń bá àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ ìyún Nigeria Labour Congress tó ń bá àwọn adarí wọn tó ń bá wọn ṣèpàdé nínú ilé ìjọba Nàìjíríà tó ń pè ní Aso Villa. Ẹ rántí wípé ọ̀rọ̀ owó oṣù òṣìṣẹ́ tó kéré jù ìyún minimum wage ó ti ń di wàhálà láàrin ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ òṣìṣẹ́, pẹ̀lú bí ìjọba àpapọ̀ ṣe ń fi ẹgbẹ̀rún 62 náírà 62,000 naira lọ ẹgbẹ́ òṣìṣẹ́ gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré. Ṣùgbọ́n táwọn ẹgbẹ́ òṣìṣẹ́ sọ pé ẹgbẹ̀rún lọ́nà 250 náírà 250,000 naira làwọn fẹ́ gbà. Lórí ọ̀rọ̀ yìí ni Tinubu ló wá pé àwọn aṣíwájú ẹgbẹ́ òṣìṣẹ́ pàápàá ààrẹ wọn Comrade Joe Ajaero àti ẹnìkejì ẹ̀ tó náà tó jẹ́ ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ Trade Union Congress TUC ìyún Comrade Festus Osifo inú pè wọ́n sí ilé ìjọba lánàá ní ọjọ́bọ̀ ìyún ọjọ́ Thursday ọ̀sẹ̀ yìí, tó sì bá wọn sọ̀rọ̀. Lọ́jọ́ náà àwọn tó súnmọ́ Tinubu tó súnmọ́ iléeṣẹ́ ààrẹ fàṣẹ pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Ajaero àti Osifo àti àwọn ikọ̀ tí wọ́n bá Tinubu ṣèpàdé, wọ́n sọ ohun tí Tinubu ò gbọ́ rí, gbogbo ìnira tí àwọn ọmọ Nàìjíríà ń kojú àti bí owó tó fi ń lọ̀ wọ́n ò ṣe ní tó ra nǹkan pẹ̀lú bí nǹkan ṣe wọ́n lọ́jà làgbọ́pọ̀ yànnà fún Tinubu, tó sì ní Tinubu ó la ẹnu síyẹ̀ nítorí pé ọ̀pọ̀ nǹkan ni ò tiẹ̀ gbọ́, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ni wọn kò ṣàlàyé irú àwọn nǹkan bẹ́ẹ̀ fún un. A gbọ́ pé àwọn adarí òṣìṣẹ́ náà wọ́n sọ nǹkan tí àwọn mẹ̀kúnnù lẹ́sẹ̀ kùkù títí ojú Tinubu ò tiẹ̀ lè dé, tí wọ́n ń kojú iye tí wọ́n ń ta ọjà kọ̀ọ̀kan àti bí nǹkan ṣe wá rí wọn lásìkò yẹn. Tinubu náà wò pé ó ti wá dójú ẹ̀ báyìí o, tí wọ́n sì ní lẹ́yìn ìpàdé náà Tinubu sọ fún àwọn tó súnmọ́ pé àṣé nǹkan ti bàjẹ́ kọjá sísọ báyìí. Ní báyìí o, a gbọ́ pé Tinubu ti sọ fún àwọn tó súnmọ́ lẹ́yìn ìpàdé náà pé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, òun gbọ́dọ̀ fi owó kún owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jù, àti pé láti àsìkò yìí lọ àwọn gbọ́dọ̀ tètè kíákíá báyìí wọ́n nǹkan ṣe sí ìnira, nítorí pé àṣírí táwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tó tú fún òun kò tiẹ̀ fẹ́ gbọ́ irú ẹ̀rí bó tiẹ̀ jẹ́ pé òun mọ̀ pé ìnira wà ń lù ú, ṣùgbọ́n òun tún wá túbọ̀ ní òye nǹkan tó ń lọ ní ìgboro tó fi di pé ọ̀pọ̀ èèyàn ló gbé òun ṣépè lásìkò yìí.